بسم الله الرحمن الرحيم. بالعالمين والصلاة والسلام على رسول الله نبينا محمد وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد فالسلام عليكم ورحمة الله وبركاته. أكون فون الله وبارك الله. يكياتي جفون النبي محمد صلى الله عليه وسلم. أيام يامي يجيبي يكو تاجون دراوالو. أرولون تاجون فين نراوالو. Ngba ta nso yi pe ise Olorun ise Olorun ta gboro se ifrodu re nbe ta gboro so Olorun oba ile ke ola lokan soso nbe adako al khaliqu fuwa ti ndako re lai mo yi ona nu al qur'an nu re Olorun ti ni ala laul khaliqu wal amr ala lahul khaliqu wal amr Olorun lo ni dida on lo le danka alamari odore lowa onibe odor lon lowa odor lon lowa bae bakana ikapa lori nkan almulk ti asofun awa yipe olorun ba likeola oni oni gbugbu nkan oni gbugbu nkan dari sodo re ohun la le mo iroyin tawo yan fi iroyin awon oba taye on lo ni pe on lo ni gbogbo nkan Olorun ba like ola so ninu oro re pe walillahi mulku samawati wal ard ola sama intin ben sama ti se yokan sama meje ti enikan te yin o le rin iyo le mo ya mo fe rin ibi taye pon egre ko senina ko si enina boyin bo se gbianju to mo rin mo kan kan orisi si edan mo kan ri pe ibi oju ojo be tun yato ibi oju ojo re be yato o de ye ki gbo n to lo nda oye o ye ko ti e ko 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 je atona fun wa ti a fi ma tele tolorun ba like ola wa fi anfusi kuma falatu busiro ninu aye ta wa yi ta nrira wa ta nri tolorun ba like ola da a ma runu oye a ma runu ka si ma ri apere olorun ba like ola ni bi gugu e o wa nbe o elomi o woye si oyibo rin etun wa wo awa so pe oju ojo oluko kan yato ki so olorun ba like ola lo se be lo na ni olorun lo la mi ola somo mejeje ati le mejeje ikapa ohun lo wa ariziku ta daru konko ise olorun ni olorun ni kul man yarzukukum minas samaa'i wal ardi أَمَّنْ يَمْلِكُ السَّمْعَ وَالْأَبْصَارَ وَمَنْ يُخْرِجُ الْحَيَّ مِنَ الْمَيِّتِ وَيُخْرِجُ الْمَيِّتَ مِنَ الْحَيِّ وَمَنْ يُدَبِّرُ الْأَمْرَ فَسَيَقُولُونَ اللَّهُ فَقُلْ أَفَلَا تَتَّقُونَ أو كوران تول أو انتولون كوسينو آية يبو الله نريد يوسي الله صلى الله عليه وسلم eyo ma ya mi lapele teun gbo mi eyin na eje ngba to je pe tawhid rububiyya bi ata so fun wa yi bo je pe nnu alaye ti a fe si fun wa nibe o na ni pe ona meta lapin si alakoko yi awon kifiri na gba won gba po lon ni se gbogbo n daada ko lo fi je pe a gboro mo pepe lo si bi tawhid rububiyya nikan nibi ise pepe wa nibi ise pepe wa nibi itaniji wa fawon eyan
ko gboro je pe bi tawhid rububiyya nikan ka bi so fa awon eyan yu pe olodun ni se ije ati mu ka so fa awon eyan pe olodun ni olawa ka ma so fun won yu pe ta lo ye ka sin toto ka ma salaye bi won se se lohun ka ma je ki won mo n to diro mo oruko olodun atawon royin re igbagbo olodun ti pe o to ba je pa la kokoyi nikan ni o nitori pe atawa ati kefiri eri re ni tolorun ba leke ola so bi kul man yarzukukum minas samai wal ard nigbati won ni won osin lohun ti won osin nigbati an ni e beere nkan lodo olorun e ma beere re lodo osama ti wa wo igba awon ta won sin osa ti ron ra 60 lodo ti awon o si adu awon ogbaju bayi na lo ti o wa je pe o wa ni ka ma sin enikan ta tun wa ri eni ta ri ta gbe kale ni fura won na won gbe kale o fura won gbe lere o fura won mo o ngba o ngba o pelu se si won to e pe se si no tun wa kuro di sin ninu semi ta wa na nse loni loni bi iri anabi bi won sallallahu alaihi wasallam man yarzukukum minas samai wal ard tani si je imu fun ije imu tin wa lati sama tin so kale le amman yamliku sama wal absar ta loni ka pa lori be se ngbo ta loni ka pa lori be se nri ومن يخرج الحي من الميت تانم على يجد نينوكو تانم على يجد نينوكو ويخرج الميت من الحي تانم اوكو جاد نينو علي بي يو باتي اما بي اودا اوكو يمي بولون سي ملاي جاد نينوكو اوبو اكوجو اوبو تاون افا ما سو alabi amaloyunu o si bima omo si ye won si fe so fun baba omo won si so fun yi pe ah ati lo si ya omo o omo si nse mi Allahu akbar omo si nse mi ke wa se kan ninu apojuwe Olorun ba leke ola o mu ala ijade nu bẹ́ẹ̀ náà ni ìdàkejì ó sì bímọ ó sì ní ìyá ọmọ ọmọ yẹn àti lùsì ẹ̀ o ìyá sì ń bẹ́ ẹ̀yin náà ẹ̀ wù nǹkan ẹni tí ń sin tó wù ní allah wà máa ń yọ dábìrú amọ̀rù ta ni ń darí àlámọ̀rí ẹni kọ̀ọ̀kan wa àlámọ̀rí ayé wa lílọ bíbọ̀ wa ẹni tí ń darí ẹ̀ náà ni allahu subhanahu wa ta'ala ọlọ́run wá dojúkọ ń ṣe ọlọ́run pé kò bí wọ́n pé kò bí wọ́n sọ́dà fúnra ọlọ́run náà ló tó wá ń fún ní ó tó wá ń sọ fún un pé n tí wọ́n sọ rèé o tọ́ ọ bá bí wọ́n gbogbo n tí mo ní òbí wọ́n fásáyà kò lóhùn náà lọ tani tani adrasama mejeje tani seje imu fun yin tani o da eyan tani onikapa tani mu ala jade nu oku tani mu ku jade nu alaye nti won so na ni pe olodun oba to demi ati tin reti to je pe a lo fi a lo je abo fun bo la se se esin olodun igbesi aye wa bo la se lo sáàlò láti fi tẹ̀lé tọ́lọ́ ni àti tòjísẹ́ rẹ̀ àbí láti fi tẹ̀lé fẹ́ẹ́ nù wá ọlọ́run ni wọ́n sọ wípé òun ọlọ́run náà ni òun ṣe fàkúl àfàlà tẹ́tẹ́kùn allah akbar ṣé ìyẹn ọ̀wá mú ikẹ̀ tiẹ̀ wá bẹ̀rù ọlọ́run ẹ̀ tiẹ̀ wá níbẹ̀rù ọlọ́run bẹ̀rù ọlọ́run rárá tẹ́yìn náà mọ̀ yìí pé ọlọ́run ló se lè ìdí nìyẹn tá a fi ń sọ fúnra wa wípé
ipin alakoko yi ninu tauhid ke se muslimin kan lo gba be ke se muslimin kan lo se ifurodu olohun ni bi se re tin se idin ni ye to yoke to e pe lori re leyan popele to e pe on nikan na leyan dadi okan re igbagbo re o ti to gbogbo eni ti o gba olohun gbo ni toto gbogbo awon pin ta nsalaye fun wa ni o gba o latari be ori awon si olohun po to je wi pe Allahu Akbar oda eje bi ale ijaba to dawa ta lo le gbadu eda duwa wu ta nse pepe furu ta nse fun oba to dawa ta lo le gba ta ni o fun lesi nti bo se nfe Olorun nikan ni o ijaba to dawatil murtar eni to je subhanallah to wa nu nira to ni di emergency care itoju pajawiri to ni bukata si Olorun nikan ni o ijaba to dawati dai to gogo se nikan kan wa ti o ni bukata nta fe ni waju Olorun eni ti o daun amman yujibu lil murtarra idha da'ahu wayakshifu su'a tani eni na to le ti o daun ibere eni tara ni eni to ni bukata so ba to da nigba ti o ba npe olo ti o mu gbogbo aburu ti ba nbe fun ti o mu kuro Allah subhanahu wa ta'ala wahda Allah nika ona lo le mukuro latadi be awon ona ta gba se isi Olorun lokan ninu awon satan se ona ni ile biiznillahi ta'ala pelu anu Olorun atumo tesi waju eko wa abelon Allah subhanahu wa ta'ala oba to je po nikan na lo le bi ya bukata eda ku fi oro re ko je ko yiwa imana islam ko je ki a le kun nibe gbogbo lilo bibo wa ko gba lesin fun wa awon ajosin pe pe furu ta nse ko gba ni josin fun wa orilede wa Nigeria kolon dakun abelon ninu anu re ki o ba wa satunse re bi o se je pe ilu Saudi al mamlakatu al arabiyatu saudiya to je pe lawon gba kan ri won se bo won se gugu e to je pe Olorun ba aliki ola to wa lo awon eni re awon olupepe daada re to si lo won ni se tabe bi daada ti won fi wahada ilu na to fi wahada bi igba ti won ose bori kolon ba wa se ilu wa na ni ko ba sibe o ko fi fokan bale sibe latari be atuma tesi waju oro Olorun tira at-tauhid al-muyassar atuma tesi waju lati ma fi kora wa سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا الله أستغفرك وأتوب إليك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.